Oriyomi Hamzat lórúkọ mi, gbogbo èèyàn ọmọ Nàìjíríà. Mo kí yín o nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ ń wò mí pé ẹ sì ń gbóhùn mi. Bẹ́ẹ̀ ni ohùn mi lẹ̀ ń gbọ́, ojú mi lẹ̀ ń rí. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti wà lọ́dọ̀ ọlọ́pàá o. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti wá gbé mi. Àwọn SIB àwọn ni wọ́n gbé mi tí wọ́n fà mí lé FIB lọ́wọ́. Kí ni mo ṣe? Nítorí ọ̀rọ̀ Adédoyin. Wọ́n nítorí pé wàhálà tèmi pọ̀ lórí ẹ̀. Adédoyin kọ̀wé sáwọn làwọn ṣe gbé mi lápá ìyáká láti Ìbàdàn. Mo ti wà l'Ábùjá báyìí o. Ní tó jẹ́ kí n ṣe léyìí ni pé àmọ́ tó lè ṣẹlẹ̀ nígbà tá a ṣèjọba, nígbà tá a dáràn, tá a sì pànìyàn. Mo rò pé civil matter lọ̀rọ̀ Adédoyin. A dẹ̀ ti lọ court, mo dẹ̀ ti jàre bọ̀. Kódà wọ́n ní kó fún mi lówó kí n gbowó lọ́wọ́ rẹ̀ torí pé mo jàre, wọ́n dẹjọ́ ẹ̀ nù. Ṣùgbọ́n síbẹ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ti gbé mi, mo wà lákàtà wọn báyìí. Ní tó jẹ́ kí n máa sọ eléyìí ni pé àmọ́ tó lè ṣẹlẹ̀ o. Àmọ́ tó lè ṣẹlẹ̀ o. Àmọ́ tó lè ṣẹlẹ̀. Mo tún tẹnu mọ́ àmọ́ tó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí mo bá padà dé, mo ń fi gbogbo ẹnu sọ pé tí mò ń ṣe mi ní fílẹ̀ láéláé. Bí mo dẹ̀ ṣe ń lọ ságọ́ wọn tí mo wà pẹ̀lú wọn báyìí, ẹ lè má mọ̀ kù tí mo wà. Bóyá wọ́n ń fìyà jẹ mí lọ́wọ́, bóyá wọ́n ń tọ́jú mi lọ́wọ́, bóyá wọ́n ń pò mí fúnpọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n bí mo ṣe rí ní kí n tó lọ, apá mi pé o, ẹsẹ̀ mi pé o, nǹkan kan ò ṣe mí o. Bẹ́ẹ̀ ni kò sáìsàn kankan lára mi. Àti ẹ̀ẹ́dọ́gbọ́n fi nǹkan sóúnjẹ fún yàn. Àádọ́gbọ́n fi nǹkan sínú ilé tá a bá fìyàn sí ló jẹ́ kí n ṣe gbogbo eléyìí kí n tó lọ. Ayé ti kúrò láyé ẹpá díẹ̀díẹ̀, ayé ti kúrò láyé ẹyọ ọgbé. Oriyomi Hamzat ò sì ṣe é yọ gbé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oriyomi Hamzat jákèjádò àgbáyé, Oriyomi Hamzat ti wà ní àkàtà àwọn ọlọ́pàá nítorí pé wọ́n ní kí ló kàn mí lórí ikú Timothy, kò yẹ kí n dá sí. Ọ̀tán òjò bá lọ, wọ́n ní mo ti dá sí ikú Timothy jù, mo ti pariwo Adédoyin jù, mo ti tú àṣírí Adédoyin làwọn ọlọ́pàá gbé mi fún. Kí ló dé tí mo lọ ilé ẹjọ́? Ìjọba Mósè ní àbólówó àbọ́lọ́lá kan. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo mọ̀ wípé Ọlọ́run ń bẹ lẹ́yìn olódodo. Oriyomi Hamzat lórúkọ mi o. I still remain myself and I will never, once again, I will never change from whom I am. Ntọ́lọ́run dá mi mọ́, tọ́lọ́run pè mí, ntó lò mí fún ni màá máa ṣe. Eléyìí ò lè pa mí lẹ́nu mọ́ o, àyàfi. Ṣùgbọ́n tí mo bá sì wà lókè ìpẹ̀, bí màá ṣe nìyẹn. Mo sọ fún yín ni o, Oriyomi Hamzat, mo ti wà lákàtà àwọn ọlọ́pàá. Tí wọn náà bá nífẹ̀ẹ́ òdodo, tó sí nínú àwọn tó fẹ́ kí wọ́n pa Timothy sóòtẹ́ẹ̀lì Adédoyin gbé, ìwọ náà máa share post gẹ́gẹ́ bó ṣe ń wò. Jẹ́ kẹ́ni tí ò tí ì gbọ́ gbọ́.